Èmi Biodun ọmọ Olawuyi mo tún fi àkókò yìí mo fi ń kí gbogbo wa pátápátá ní gbogbo ibi tẹ́ ẹ ti lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa gbọ́ mi. Mo dúpẹ́ o fún ìfẹ́ tẹ́ ẹ fi ń hàn sí mi Biodun ọmọ Olawuyi nígbàdégbà. Ọlọ́run Olódùmarè yóò bá mi dúpẹ́ fún yín. Bẹ́ẹ̀ ò bá tí subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín ẹ bá mi subscribe báyìí. Kúṣẹ́ òní mo rí iṣẹ́ yá. Mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹni tó ti subscribe pátápátá. Lágbára Olódùmarè ẹ ní mọ̀ nira o. Ìwé ìtàn wo là ń kà lọ́wọ́? Òun ni ìwé ìtàn tí àkọlé rẹ̀ ń jẹ́ Iboju. Ibo la bá dé? Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àwọn ògìdán wọ́n mọ̀ pé ìyàwó gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ ní ìlú tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí yìí. Lẹ́yìn ọ̀rẹyìn ìkan nínú wọn ó ṣàlàyé nǹkan kan fáwọn ògìdán wípé òun rí àwọn kan lóru o. Àwọn ògìdán sì ní kó mú àwọn lọ sí ibi tó ti ní òun rí wọn, àbí ká sọ pé ibi tí àwọn tó lóun rí yìí ibi tí wọ́n ń gbé. Ńgbà àwọn ò débẹ̀ kí ni wọ́n bá? Dàda ọ̀kan lára àwọn tó lóun rí lóru wọ̀nyí. Inú àgbàrá ẹ̀jẹ̀ mà ni wọ́n bá nílẹ̀ẹ́lẹ̀. Ta ló pa á? Ibi abádẹ́nu. Boko bá jìnnà ìlà yìí kó. Yorùbá ní ibi aroko tì sí ibẹ̀ náà òun là á fàbọ̀ sí. Ẹ̀já máa tẹ̀síwájú níbi tá a bá dé. Ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀ kó lè túbọ̀ yé wa dáadáa. Ẹ máa bá mi ká lọ. Ògìdán ó rọra fi ọwọ́ kan ibì kan ní ibi ẹ̀gbẹ́ ọrùn dàda. Ó ní ẹ̀mí ti bọ́ lára rẹ̀. A ní láti tètè lọ rí Jíbádé kí Ọlọ́run má jẹ́ kí wọ́n ti dé ọ̀dọ̀ rẹ̀ náà. Ògìdán fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ya àwòrán òkú dàda. Lẹ́yìn náà òun ni gbogbo wọn jáde padà lẹ́sẹ̀kẹsẹ̀ láti lọ wo Jíbádé ní tirẹ̀. Bí wọ́n ti wọnú ọkọ̀, ògìdán ó fi àwòrán òkú dàda tó yà ó fi hàn ọmọbìnrin tó mú wọn wá náà. Ó ní ṣé dàda nìyí? Obìnrin náà ní bẹ́ẹ̀ ni sà. Ògìdán ní rẹ́rẹ́ ti rún o. Wọ́n ti pa dàda kí a tó dé ọ̀dọ̀ rẹ̀. Ẹ ní láti tètè mú wa lọ sí ilé Jíbádé báyìí. Ọmọbìnrin náà ó káwọ́ mọ́rí. Ó ní ìkúnlẹ̀ abiyamọ o. Kò burú, ẹ lórí ọkọ̀ padà kí a máa lọ. Dàda lórí ọkọ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì ń pa fẹ́ lọ sí ọ̀nà ilé Jíbádé. Bí wọ́n ti ń wo ilé Jíbádé ní ọ̀kánkán, òun ni ọmọbìnrin náà ní ilé Jíbádé nìyẹn ọ̀gá. Dàda dá ọkọ̀ dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sì páàkì ọkọ̀ sí abẹ́ igi kan báyìí. Ògìdán àti àwọn dàda wọ́n sọ̀ nínú ọkọ̀. Ògìdán kọjú sí obìnrin tó mú wọn wá náà. Ó ní ẹ̀yin ẹ dúró dè wá sí inú ọkọ̀, à ń bọ̀ wá. Àwọn ògìdán ń lọ sí ẹnu ọ̀nà ilé Jíbádé. Bí wọ́n ti dé ẹnu ọ̀nà ilé náà, wọ́n gbọ́ tí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì kan tó ń ké tantantan nínú ilé lọ́hùn-ún. Ọkàn àwọn ògìdán balẹ̀ díẹ̀. Wọ́n kan ilẹ̀kùn ṣùgbọ́n wọn ò gbọ́ ìdáhùn kankan. Ògìdán ṣí ilẹ̀kùn náà wò. Ilẹ̀kùn náà sì ṣí. Wọ́n wọ inú ilé lọ. Wọ́n dé yàrá ìgbàlejò tí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì tó ti ń dún ṣùgbọ́n wọn ò gbúròó ẹnìkankan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pe Jíbádé ṣùgbọ́n ẹnikẹ́ni ò dáhùn. Ògìdán pàṣẹ fún àwọn dàda pé kí wọ́n máa yẹ àwọn yàrá tó wà nínú ilé náà wò. Gbogbo yàrá tó wà nínú ilé náà ò ní wọ́n yẹ̀ wò ṣùgbọ́n wọn ò gbúròó ẹnikẹ́ni. Bí wọ́n ti fẹ́ máa jáde lọ padà, òun ni ọ̀pẹ̀lẹ́ ṣàkíyèsí ẹ̀jẹ̀ kan tó ń sàn jáde láti abẹ́ àga kan nínú àwọn àga tó wà ní yàrá ìgbàlejò ọ̀hún. Ọ̀pẹ̀lẹ́ ní ẹ wò ó ọ̀gá. Ọ̀pẹ̀lẹ́ nawọ́ sí ibi àga náà. Gbogbo wọn dúró sí i. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rọra rìn lọ sí ibi àga ọ̀hún. Bí wọ́n ti dé ibi àga náà, dàda rọra fi ọwọ́ fa àga náà kúrò. Àyà gbogbo wọn ló sì já nígbà tí wọ́n rí òkú Jíbádé lẹ́yìn àga ọ̀hún. Ọ̀nà méjì òun ni wọ́n ti yìnbọn fún un. Ìrẹ̀wẹ̀sì bá ògìdán. Ṣé bí okùn bàtà bá já, ọ̀rọ̀ á dìkàlẹ̀. Ọ̀rọ̀ dìkàlẹ̀ fún ògìdán àti àwọn ọmọ rẹ̀. Ògìdán bá ìdí lọlẹ̀ lórí àga. Ó ní abẹ̀bẹ̀ wa ó sàn fi ibi pẹlẹbẹ lélẹ̀ ni. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, ògìdán dìde. Ó ní ọ̀pẹ̀lẹ̀, ìwọ àti dàda ó ní kí ẹ ṣètò bí wọn yóò ti kó àwọn òkú méjèèjì yìí lọ sí ilé ìwòsàn. Ọ̀pẹ̀lẹ́ ní kò burú ọ̀gá. Ògìdán jáde lọ. Jíbádé sì ń tẹ̀lé e lẹ́yìn. Ní ilé ìtura kan báyìí, ògìdán àti bídèmí òun ni wọ́n jọ wà lábẹ́ ilé kótópó kan báyìí tí wọ́n kọ́ sínú ọgbà ilé ìtura náà fún fàájì. Àwọn méjèèjì wọ́n jókòó, wọ́n kọjú sí ara wọn. Ògìdán ní ohun tí o sọ yìí ó sì dá ọ lójú? Bẹ́ẹ̀ ni ọ̀gá.
ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létè. Kódà dàda Jíbádé àti Ọ̀pẹ̀lẹ̀ wọ́n yọ lẹ́yìn wọn. Ẹsẹ̀kẹsẹ̀ Oníbídèmí dákẹ́ tí kò sọ nǹkan kan mọ́. Bí àwọn dàda ti dé ọ̀dọ̀ wọn, wọ́n kí àwọn méjèèjì, wọ́n sì sọ fún Ògìdán pé gbogbo ètò ló ti tò. Ògìdán kí wọn kú iṣẹ́, ó gbóríyìn fún wọn. Dàda ní wọ́n tilẹ̀ ní kábíyèsí ń wá dẹ́rẹ́bà tuntun. Ògìdán wojú dàda, ó ní ṣé ìwọ wá fẹ́ gba sí awakọ̀ ni? Dàda ní rárá ọ̀gá, mo kàn ń sọ fún yín ni, pẹ̀lú gbogbo dẹ́rẹ́bà tí kábíyèsí ní tẹ́lẹ̀, kí ni wọ́n tún kọ lẹ́tà sí alága ìbílẹ̀ wọn fún pé àwọn ń wá dẹ́rẹ́bà. Jíbádé ní ọ̀la ní í ṣe bẹ́ẹ̀. Ògìdán ronú lọ bíi pé ó rántí nǹkan kan. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló dìde fùú tó sì pe ẹnìkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Bí ó ti ń bá ẹni náà sọ̀rọ̀, òun ló rìn lọ kúrò lọ́dọ̀ àwọn dàda. Ó jọ pé kò fẹ́ kí ẹnikẹ́ni ó gbọ́ ohun tí òun sọ náà. Lẹ́yìn tó bá ẹni náà sọ̀rọ̀ tán, ó padà sọ́dọ̀ àwọn dàda. Ó ní a ó jọ dé ọ̀dọ̀ kábíyèsí báyìí, ṣùgbọ́n ẹ fún mi ní ìṣẹ́jú bíi méjì, mò ń bọ̀ wá. Ògìdán kúrò ní iwájú wọn, ó sì wọ yàrá lọ. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, òun ló jáde padà. Ó ní ìwọ lè padà sí yàrá ní tìrẹ Bídèmí, à ń bọ̀ wá. Ògìdán àti àwọn dàda wọ́n wọnú ọkọ̀ wọn sì jáde lọ. Ní ààfin kábíyèsí, Ògìdán àti àwọn ọmọ rẹ̀ wọ́n jókòó sí iwájú kábíyèsí. Kábíyèsí sì ń kí wọn pẹ̀lú ẹ̀rín àti ẹ̀yẹ. Ó gbóríyìn fún wọn pẹ̀lú iṣẹ́ akin tí wọ́n ti ń ṣe láti ìgbà tí wọ́n ti dé. Ó sì lù wọ́n lọ́gọ ẹnu. Lẹ́yìn náà, òun ni kábíyèsí pè ọ̀kan lára àwọn ìránṣẹ́ rẹ̀ pé kó bá àwọn Ògìdán wá ohun mímu wá. Ṣùgbọ́n Ògìdán ní kì í ṣe àsìkò fún ohun mímu ni àwọn wà báyìí, nítorí pé ẹnu iṣẹ́ òun ni àwọn wà. Kábíyèsí ní kí wọ́n bá wọn mú ohun mímu náà wá pé kí wọ́n lọ mú ní yàrá wọn bó bá di ní alẹ́. Ṣùgbọ́n Ògìdán ní kí kábíyèsí kó má ṣe ìyọnu rárá. Wọ́n jọ sọ̀rọ̀ fún bí 20 ìṣẹ́jú kí Ògìdán tó ní kábíyèsí, mo gbọ́ pé ẹ̀ ń wá dẹ́rẹ́bà. Kábíyèsí ní bẹ́ẹ̀ ni, ṣé ẹ ti wá rí? N ò tí ì rí, ṣùgbọ́n wọ́n ṣe ìlérí fún mi ní ìjọba ìbílẹ̀ wa pé n ó rí kí ọ̀sẹ̀ yìí kó tó parí. Ògìdán ní adúpẹ́, àwa ti ń lọ. Ògìdán àti àwọn ọmọ rẹ̀ wọ́n dìde, wọ́n sì ń jáde lọ ní tiwọn. Fún ìgbà àkọ́kọ́ láti ìgbà tí wọ́n ti dé, kábíyèsí náà dìde, ó sì ń sìn wọ́n jáde lọ. Bí wọ́n ti dé ìta, òní kábíyèsí ní ibo wá ní iṣẹ́ dé dúró báyìí lórí ọ̀daràn tí ẹ̀ ń wá. Ògìdán ní ọwọ́ ò ní pẹ́ tẹ ọ̀daràn náà kábíyèsí. Kódà mo fi ń dá yín lójú pé ọwọ́ yóò tẹ ọ̀daràn tí à ń wá ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ mú yìí. Kábíyèsí ní ọ̀sẹ̀ tuntun tí a bọ́ sí yìí. Ògìdán ní pẹ̀lú àṣẹ Olódùmarè. Kábíyèsí dákẹ́ lọ díẹ̀. Ó ní kí ló fún ọ ní ìdánilójú tó bẹ́ẹ̀ náà? Ògìdán rẹ́rìn-ín. Ó ní kábíyèsí, yàtọ̀ sí wípé mo ti fi Olódùmarè ṣáájú, kì í ṣe wípé mo yọjú náà débi iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí. Iṣẹ́ náà jáde nínú àkọsẹ̀jayé mi ni. Nítorí náà, iṣẹ́ oníran mi ni mò ń jẹ́. Ọ̀nà tí Adẹ́dàá là fún mi òun ni mò ń tọ̀. Olódùmarè yóò fi ọ̀daràn náà lé wa lọ́wọ́ lọ́sẹ̀ tá a wà yìí. Kábíyèsí ní nínú ìsọ̀rọ̀ rẹ gan-an, mo rí wípé o kójú òṣùwọ̀n, o káre, akin ni ọ́. Ògìdán dọ̀bálẹ̀ kí kábíyèsí pé ó dìgbà kan náà. Àwọn dàda náà sì dọ̀bálẹ̀ bákan náà. Bí ó ti kù díẹ̀ kí àwọn Ògìdán kí wọ́n wọnú ọkọ̀ wọn, Ògìdán bojú wo ẹ̀yìn, ó sì rí tí kábíyèsí ń ju ìrùkẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ sí wọn. Ó tún tẹríba, ó sì wọnú ọkọ̀ lọ. Ọkọ̀ síná, wọ́n sì kúrò níbẹ̀. Ògìdán ti ń sùn kí wọ́n tó dé ilé ìtura padà. Bí ọkọ̀ wọn ti ń wọ géètì ilé ìtura náà, òun ni Ògìdán tají lójijì. Pẹ̀lú pé wọ́n tan ẹ̀rọ tó mú inú ọkọ̀ náà tutù tó sì ń fẹ́ lẹ́lẹ́, síbẹ̀ òógùn akọ bo Ògìdán. Kò sí àní-àní níbẹ̀. Àlá kan tó lápẹẹrẹ òun ni Ògìdán lá. Dàda ní ṣé kò sí ọ̀gá? Ògìdán fi aṣọ ìnujú pélébé kan ó fi nu òógùn kúrò lójú. Ó ní kò sí nǹkan kan dàda. Bí wọ́n ti ń sọ̀ nínú ọkọ̀, òun ni Ọ̀pẹ̀lẹ̀ ní a ò gbọ́dọ̀ sùn àsùnnára lóru òní rárá o. Jíbádé ní torí kíni? Ọ̀pẹ̀lẹ̀ ní ó ṣeéṣe kí a ní ìkọlù lóru òní. Bídèmí ló sì ṣeéṣe kó jẹ́ àfojúsùn wọn. Ògìdán sáré wojú Ọ̀pẹ̀lẹ̀. Ó ní ìgbà tí mo jí lójú oorun láìpẹ́ yìí tí dàda béèrè pé kí ló ṣe mí,
àlá tí mo lá gan-an òní ọ̀pẹ̀lẹ̀ rọ̀ yìí. A ní láti wà ní ìgbáradì torí bí ẹ bá rí lànà tó ń lànà àgbàrá lásìkò ẹ̀rùn ó lóhun tó rí. A lè ní kò ní rí bẹ́ẹ̀ kó lọ rí bẹ́ẹ̀. Sí ẹ ti gbọ́? Gbogbo wọn ní àwọn ti gbọ́. Aago kan òru ó kọjá 20 ìṣẹ́jú. Ọ̀rìnrìn ó bẹ̀rẹ̀ sí ní rin ògìdán mọ́lẹ̀ lórí ibùsùn tó dùbúlẹ̀ sí. Ó fẹ́ dìde ṣùgbọ́n níṣe ló dàbí wípé wọ́n dì í lókùn mọ́ ibùsùn ọ̀hún. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló rántí ọ̀rọ̀ tí bàbá Ayégbọgbọ́n sọ fún un lọ́jọ́sí lábúlé Ìmọ́dòye nípa agbára kan tí wọ́n ń pè ní ọ̀rìnrìn tí àwọn olè máa ń lò tí wọ́n bá fẹ́ kólé ní ayé àtijọ́, tó jẹ́ pé bí wọ́n bá ti sa ògùn náà, kódà kí wọ́n máa sá gbogbo àwọn tó wà nínú ilé náà ní àdá, wọn ò ní jí tí àwọn olè náà tí wọn yóò fi pìtú ọwọ́ wọn tán. Ẹsẹ̀kẹsẹ̀ ló yé Ògìdán pé ó jọ pé wọ́n ti wá ṣe ìkọlù tí òun lála rẹ̀ ní ìrọ̀lẹ́ àná. Àwọn tó wá náà wọ́n sì ti ṣe àmúlò ọ̀rìnrìn. Ó tún rántí gbólóhùn tí bàbá Ayégbọgbọ́n kọ́ òun lọ́jọ́ náà lọ́hùn pé bí ènìyàn bá ti pè é, ọ̀rìnrìn náà yóò ká kúrò lára onítọ̀hún. Ògìdán bẹ̀rẹ̀ sí ní pe gbólóhùn náà báyìí wípé iná orí kì í gbójú títí kó jólé, ẹsẹ̀ gìrìgìrì kì í pàpùrọ̀ ojú ọ̀nà, kò ní rẹ ahun kó rẹ gbá, kò ní rẹ òrẹ̀ kó rẹ ìpẹ́ ẹ̀, kò ní rẹ àtẹ́lẹwọ́ kó hu irun. Ìdọ̀bálẹ̀ ejò kì í ṣe ilẹ̀ lókùnrùn, omi tí a bá fi ṣe ẹyin adìyẹ kì í mọ́ lára. Bí adìyẹ bá fi apá lu apá, iye inú rẹ̀ á sì sọ. Okùn agbè ò ní gbé agbè dìde, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ògìdán dìde jókòó lẹ́sẹ̀kẹsẹ̀. Bí ó ti jókòó, òun ló gbọ́ tí ẹnìkan bẹ́ kì sínú ilé ìtura náà láti orí ògiri tí wọ́n mọ yí ilé ọ̀hún ká. Ó kọ́kọ́ paná tó wà ní yàrá rẹ̀, ó lọ sójú fèrèsé tó wà ní yàrá náà, ó sì yọjú wo ìsàlẹ̀. Ó rí ẹnìkan ní inú ọgbà ilé ìtura náà tó dira bí ẹni tó ń lọ sójú ogun. Ó sì tún rí ẹlòmíràn tó wà lórí ògiri tí wọ́n mọ yí ilé náà ká. Ògìdán sáré jáde lọ sí yàrá dàda. Bí ó ti wọlé, ó gbìyànjú àti jí dàda ṣùgbọ́n dàda ti sùn lọ fọnfọn. Bí ó ti ń jí tó, kódà dàda ò yí ara padà. Ògìdán rò wípé omi gbígbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. Ògìdán mú ìbọn ìléwọ́ dàda, ó sì sáré jáde lọ sí yàrá Ajíbádé. Bákan náà òní ọmọ sorí ní yàrá Ajíbádé náà. Ògìdán ò fi àkókò ṣòfò tó fi sáré jáde lọ sí yàrá Ọ̀pẹ̀lẹ̀. Gbogbo inú yàrá Ọ̀pẹ̀lẹ̀ ó ṣókùnkùn dúdúdú. Bí ó ti sáré wọlé, òní ẹnìkan gbé ìbọn sí i lórí. Ara Ògìdán wárìrì, ó sì tutù láti orí dé àtẹ́lẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní mí túpetúpe. Lójijì, òní ẹni tó gbé ìbọn sí Ògìdán lórí náà ló tan iná yàn padà. Ọ̀pẹ̀lẹ̀ ní ẹ̀yin ni ọ̀gá. Ògìdán yí ojú sẹ́yìn, ó rí i pé Ọ̀pẹ̀lẹ̀ ló gbé ìbọn sí òun lórí. Ó mí kanlẹ̀, ó ní èmi ni, ìwọ ò sùn ni. Ọ̀pẹ̀lẹ̀ káwọ́ ìbọn rẹ̀ wálẹ̀, ó ní oorun wẹ̀. Ṣé bí àjọfẹnukò lálẹ́ àná ni pé ẹnikẹ́ni nínú wa ò gbọdọ̀ sùn torí ó ṣeé ṣe kí wọn ó kọlù wá lóru òní. Ògìdán ní òótọ́ la sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n dàda àti Jíbádé wọ́n ti sùn lọ fọnfọn ní tiwọn. Kódà bí ilé ìtura yìí ti tóbi tó, mo fẹ́rẹ̀ lè sọ wípé àwa méjì yìí nìkan òun ni a ò tí ì sùn. Ọ̀pẹ̀lẹ̀ ní ẹbí wọn náà kọ́ ọ̀gá, ọ̀rìnrìn òun ló rìn wọ́n mọ́lẹ̀. Ẹnu ya Ògìdán bí ó ti gbọ́ ọ̀rìnrìn lẹ́nu Ọ̀pẹ̀lẹ̀. Ó ní mo mọ̀ pé ọ̀rìnrìn náà ni, ìdí nìyẹn tó fi jọ mí lójú pé ìwọ ò sùn ní tiẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ fi ẹ̀gbẹ́ ẹnu rẹ́rìn. Ó ní ó di ọjọ́ tí ọmọ láńgidi tó bá sunkún ọmú kí àṣàsí wọn tó lè ràn mí. Ọwọ́ ògbùdọ̀ pẹ́ ní sàkéèké ọ̀gá, àwọn ará bí wọ́n ti wà nínú ọgbà yìí. Ògìdán ní mo mọ̀ bẹ́ẹ̀, òun náà òun ni mo ṣe tètè wá jí ọ tí wọn ò tilẹ̀ mọ̀ wípé ìwọ ò sùn ní tìrẹ rárá. A ní láti dáàbò bo Bídèmí kí wọn tó dé ọ̀dọ̀ rẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ ní kò burú ọ̀gá, bí a bá dé ibi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Ọ̀pẹ̀lẹ̀ paná padà lára ògiri. Ó ní ọ̀gá, ó jọ pé mò ń gbúrò ẹsẹ̀. Ògìdán náà dáhùn kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní èmi náà ń gbọ́ ọ. Bí Ògìdán ti ṣí ilẹ̀kùn tó bọ́ sí ìta, òní ìbọn dáhùn pẹ̀wù lára rẹ̀. Ògìdán bá ìdí lọlẹ̀ wọ̀ lẹ́nu ọ̀nà. Ìbọn ọwọ́ rẹ̀ ó ti jábọ́ sílẹ̀ ní ẹnu ọ̀nà náà. Ẹsẹ̀kẹsẹ̀ òní Ọ̀pẹ̀lẹ̀ fa Ògìdán wọlé padà sínú yàrá tó sì pa ilẹ̀kùn dé. Kò pẹ́ púpọ̀ sí àsìkò tó pa ilẹ̀kùn náà dé tí ẹni tó yìnbọn fún Ògìdán náà tó fi rìn bọ̀ ní ọ̀nà ẹnu ọ̀nà yàrá tí Ọ̀pẹ̀lẹ̀ àti Ògìdán wà. Bí ẹni náà ti dé ẹnu ọ̀nà náà, ó dúró fún ìgbà díẹ̀.
ó sì lẹ etí mọ́ ẹnu ọ̀nà ọ̀hún, kò gbúròó ohunkóhun. Lẹ́yìn náà òun ló ju ìpá sí ilẹ̀kùn náà tó sì já wọlé pẹ̀lú iná àtẹ̀tàn tó wà lọ́wọ́ rẹ̀. Bí ó ti wọlé, òun ni iná tàn yàn lára ògiri. Eléyìí bá a lójijì. Bí ó ti yí ojú sẹ́yìn láti wo ẹni tó tan iná náà, ọ̀pẹ̀lẹ̀ ti kàn án lára lẹ́sẹ̀kẹsẹ̀ bí afẹ́fẹ́. Ọ̀pẹ̀lẹ̀ fún un ní ìkúùkù ní ibi ẹ̀gbẹ́ ọrùn mọ́ àgbọ̀n ìsàlẹ̀. Ìbọn tí ọkùnrin náà gbé lọ́wọ́ ó jábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkùnrin náà lọ́ọ̀yì dàn-ín, ó sì bá ẹ̀yìn lọlẹ̀ lórí ibùsùn. Ó dákú lọ gbanagandan. Ọ̀pẹ̀lẹ̀ yọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan báyìí jáde, ó sì sáré kó o sí ọkùnrin náà lọ́wọ́. Ó wọ balùwẹ̀ lọ, ó sì mú okùn kan báyìí jáde. Ó bẹ̀rẹ̀ sí ní hun ọkùnrin náà lókùn bí ẹni hun agbọ̀n. Lẹ́yìn tó ṣe gbogbo èyí tán, òun ló sáré sí ibi tí ògìdán wà. Ẹ̀jẹ̀ ti kúnlẹ̀ ní ibi tó wọ́ ọ sí. Ògìdán sì ti dákú lọ gbanagandan. Ọ̀pẹ̀lẹ̀ fi ọwọ́ gbá pẹ́pẹ́. Ó fẹ́ rí i dájú wípé ògìdán la ojú sílẹ̀. Ó sì ń mì nítorí pé bí ògìdán bá sì wà ní ipò tó wà lásìkò náà fún ìṣẹ́jú pípẹ́, ó lè gba ibẹ̀ di èrò ọ̀run. Lẹ́yìn tó jí ògìdán tán, ó gbé e jókòó, ó sì fi ẹ̀yìn rẹ̀ tì sí ibì kan. Ó ní, "Ọ̀gá, ẹ ò gbúdọ̀ sùn o. Mo mọ̀ pé yóò máa ṣe yín bí orun. Mo fẹ́ kí ẹ rí i dájú wípé ẹ̀ ń bá orun náà wọ̀jàkadì bí ọmọdé ti ṣe bí wọ́n bá fẹ́ sùn lásìkò tí orun ń kùn wọ́n. Orun yín lásìkò yìí ó léwu púpọ̀." Ògìdán fi orí dáhùn pé òun ti gbọ́. Ọ̀pẹ̀lẹ̀ lọ sí ojú fèrèsé, ó sì yọ aṣọ tí wọ́n so sí ojú fèrèsé náà. Ó ya díẹ̀ lára aṣọ ọ̀hún, ó sì fi wé ojú ibi tí ìbọn ti bá ògìdán náà. Lẹ́yìn náà ló kúnlẹ̀ ti ògìdán tó sì ń jẹnu wúyẹ́wúyẹ́. Ó ní, bí iná bá rómi agbàgbé ilẹ̀ tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi agbàgbé ariwo tó fẹ́ pa. Bí aṣẹ́ bá mu omi a jò ó, bí gèrè bá mu omi a jò ó. Omi ní poró ná, òjò ní poró ọ̀gbẹlẹ̀. Bí wèrèpè bá so nígbó, rírẹ̀ lọmọnú rẹ̀ rẹ̀ sílẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹsẹ̀kẹsẹ̀ òun ní ọta ìbọn tó wọlé sí ògìdán lára ló jábọ́ sílẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ mú un, ó ní, "Kò sí ewu mọ́ ọ̀gá. Ẹ sáà má sùn tí n ó fi padà dé, mò ń bọ̀ wá." Ọ̀pẹ̀lẹ̀ mú ìbọn ìléwọ́ rẹ̀, ó sì fi orí lé ẹnu ọ̀nà. Bí ó ti dé ẹnu ọ̀nà, ó kọ́kọ́ ṣí ilẹ̀kùn náà láì jáde rárá. Ṣé ọ̀rọ̀ lọ́rọ̀ òun la fi kọ́gbọ́n? Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tó ti ṣí ilẹ̀kùn náà, òun ló tó jáde síta. Ó mú ìbọn ìléwọ́ ògìdán tó jábọ́ sílẹ̀ lẹ́nu ọ̀nà, ó kì í bọ ẹ̀gbẹ́ ṣòkòtò rẹ̀. Ó wá mú ìbọn rẹ̀ gírígírí. Yàrá Bídèmí òun ló kọ́kọ́ lọ. Bí ó ti yọ́ dé ẹnu ọ̀nà Bídèmí, ó gbìyànjú àti rọra ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà náà, ṣùgbọ́n pínpín òun ní ilẹ̀kùn náà ti pa. Ó rọra yí sí ojú fèrèsé, ó sì ń gbìyànjú láti yọjú wò ó bóyá Bídèmí wà nínú yàrá náà. Bí ó ti ń ṣe yìí, òun ló ti gbọ́ bíi pé Bídèmí yí ara padà lórí ibùsùn rẹ̀. Bí ó ti fẹ́ gbìyànjú pé kí òun rọra pe Bídèmí, òun ló kófìrí ẹnìkan ní ìsàlẹ̀ lọ́hùn-ún nítòsí ibi tó wà. Ẹsẹ̀kẹsẹ̀ òun ní Ọ̀pẹ̀lẹ̀ ló tún èrò rẹ̀ pa. Ó lẹ̀ máa ra ògiri náà pẹ́bẹ́pẹ́bẹ́ bí aláàmù. Kò pẹ́ púpọ̀ tí ẹnu tó rí náà tó fi ń bọ̀ ní ọ̀nà ibi tó dúró sí. Ẹni náà dì hámọ́ra bíi sójà tó ń lọ sójú ogun. Ọwọ́ ẹni náà ń bẹ lára okó ìbọn tó gbé lọ́wọ́ náà. Dájúdájú ọkùnrin náà ó ti wà nítòjútìyẹ́ pé bí eṣin bá kọjá lásìkò náà, òun ṣetán àti wọ́n àdànù. Ọ̀pẹ̀lẹ̀ mú ìbọn rẹ̀ gírígírí. Bí ó ti ń na ìbọn náà sí ẹni tó rí náà, òun ló tún kófìrí ẹlòmíràn ní ìsàlẹ̀ tí òun náà dì hámọ́ra ogun. Ọ̀pẹ̀lẹ̀ rò wípé bí òun bá yin ìbọn lu ẹni tó ń bọ̀ lọ́dọ̀ òun, kò sí irú itú tí ẹni tí òun rí ní ìsàlẹ̀ náà kò lè pa. Ta ló sì mọ̀ bóyá wọ́n pọ̀ ju iye àwọn tí òun rí yìí lọ. Ẹsẹ̀kẹsẹ̀ òun ní Ọ̀pẹ̀lẹ̀ ló tún èrò rẹ̀ pa. Ó tọ́jú ìbọn ọwọ́ rẹ̀ sí ẹ̀gbẹ́ ṣòkòtò rẹ̀. Ìbọn wá di méjì nínú ṣòkòtò òun nìkan. Bí ó ti kù díẹ̀ kí ọkùnrin tó ń bọ̀ lọ́nà ibi tí Ọ̀pẹ̀lẹ̀ wà náà kó dé ọ̀dọ̀ rẹ̀, òun ni náà bá lọ. Inú Ọ̀pẹ̀lẹ̀ dùn. Ó wò pé Olódùmarè ó mọ̀ọ́mọ̀ fẹ́ fa ọkùnrin náà lé òun lọ́wọ́ ni. Ọ̀pẹ̀lẹ̀ yọ mẹ́rín kúrò ní ibi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó sì lọ fi ara pamọ́ sí ẹ̀gbẹ́ òpó ńlá kan báyìí tó súnmọ́ ibi tí ọkùnrin náà yóò gbà kọjá. Bí ó ti dé ibi òpó náà, òun ni ọkùnrin náà tan iná àtẹ̀tàn kan báyìí tó wà lọ́wọ́ rẹ̀ tó sì ń rìn kánmọ́kánmọ́ bọ̀ ní ibi tí Ọ̀pẹ̀lẹ̀ wà. Ọ̀pẹ̀lẹ̀ ṣàkíyèsí wípé òun fi ara kan nǹkan kan ní ibi tí òun wà. Ó rọra bẹ̀rẹ̀ láti wo nǹkan náà, ó sì rí wípé agolo kékeré kan báyìí òun ni. Ó mú agolo náà, ó wá ń ṣọ́ ìgbà tí ọkùnrin náà yóò dé ọ̀gangan ibi tí òun wà.
bí ọkùnrin náà ti dé ibi òpó tí ọ̀pẹ̀lẹ̀ wà, ara fún, ó dúró sí, ó sì tan iná sí gbogbo àyíká. Orí èyí òní ọkùnrin náà wà tí ọ̀pẹ̀lẹ̀ fi ju agolo ọ̀dà ọwọ́ rẹ̀ síwájú fírífí. Bí agolo ọ̀dà náà ti balẹ̀ ni ọkùnrin náà ló sáré tan iná sí ibi tí ó balẹ̀ sí. Ẹsẹ̀kẹsẹ̀ òní ọ̀pẹ̀lẹ̀ ti rá a mú láti ẹ̀yìn tó sì fi ọwọ́ bò ó lẹ́nu. Kí ọkùnrin náà tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ọ̀pẹ̀lẹ̀ ti fún un ní ìkúùkù lọ́rùn lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹsẹ̀kẹsẹ̀ ni ọkùnrin náà rọ wọjọ mọ́ ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́. ọ̀pẹ̀lẹ̀ sáré wọ́ ọ sí ẹ̀gbẹ́ kan. Bí ó ti ń jáde padà láti ibi tó wọ́ ọ sí, òní náà tẹ̀tà kan ló tàn yàn sára ọ̀pẹ̀lẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ òní ìró ò bá dáhùn lára ọ̀pẹ̀lẹ̀. ọ̀pẹ̀lẹ̀ ṣubú yakata sí ẹ̀yìn, ilẹ̀ sì wọ̀ sin lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo agbègbè ó wá dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́. Ẹni tó yìnbọn fún ọ̀pẹ̀lẹ̀ náà ó pa iná àtẹ̀tàn ọwọ́ rẹ̀, ó sì rìn tìfura lọ sí ọ̀nà ibi tí ọ̀pẹ̀lẹ̀ ṣubú sí. Bí ó ti kù díẹ̀ kó dé ọ̀dọ̀ ọ̀pẹ̀lẹ̀, ó kófìrí nǹkan kan nílẹ̀ níwájú rẹ̀, ó tan iná àtẹ̀tàn ọwọ́ rẹ̀ sí nǹkan náà. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló sì pa iná náà padà lẹ́yìn tó rí wípé ọ̀pẹ̀lẹ̀ tí òun yìnbọn fún òun ló wà nílẹ̀ ní ọ̀kánkán. Bí ó ti kù díẹ̀ kó dé ibi tí ọ̀pẹ̀lẹ̀ wà, ọ̀pẹ̀lẹ̀ mú ìbọn ìléwọ́ rẹ̀ gírígírí, ó sì yìn lu ọkùnrin náà ní apá. Èyí bá a lójijì, ó kígbe tòò, ìbọn ọwọ́ rẹ̀ sì jábọ́ pọ̀. ọ̀pẹ̀lẹ̀ súnmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì sáré fi ẹsẹ̀ gbá ìbọn tó jábọ́ lọ́wọ́ rẹ̀ náà dànù. Ibi tó ti ń ṣe èyí, òun ló ti rí tí ọkùnrin kan tó tọ kọ́ṣọ́ sórí ògiri tí wọ́n mọ yí ilé ìtura náà ká. Ó gbé ìbọn fún ọkùnrin náà sì jálulẹ̀ pọ̀ sínú ilé padà bí ìgbà tí ọmọ onílé tó bá jálulẹ̀ látara ògiri. Ó bẹ̀rẹ̀ sí ní jẹ̀rora. ọ̀pẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́ ọkùnrin tó wà ní iwájú rẹ̀ náà, ó ń wọ́ lọ sí ìsàlẹ̀ ní ibi tí èyí tó yìnbọn fún gbẹ̀yìn wà. Bí ó ti dé ibẹ̀, ibi tí ìbọn ọwọ́ tirẹ̀ jábọ́ sí òun ló kọ́kọ́ lọ, ó sì gbé ìbọn náà. Lẹ́yìn náà òun ló lọ sí ìdí ọkọ̀ wọn. Ó gbìyànjú àti ṣí i, ó sì rí i pé títì òní ọkọ̀ náà wà. ọ̀pẹ̀lẹ̀ pòṣé, ó sì lọ sí ẹ̀gbẹ́ ògiri tí wọ́n mọ yí ilé ìtura náà ká. Ó tú okùn tí wọ́n ta sí ibẹ̀ fún aṣọ sísá, ó sì padà síbi tí àwọn méjèèjì náà wà. Ohùn wọn lókùn daindain. Lẹ́yìn náà ló tún padà sí ibi tí ẹni tó fún ní ìkúùkù lọ́rùn lẹ́ẹ̀kan wà, tó sì gbé e kọ́rùn, tó ń padà síbi tí àwọn tó dè lókùn náà wà. ọ̀pẹ̀lẹ̀ padà sí yàrá dàda, ó sì rí wípé dàda sì ń sùn. Ó mú kọ́kọ́rọ́ ọkọ̀ lórí tábìlì, ó sì padà sí ìsàlẹ̀. Bí ó ti dé ìsàlẹ̀, ó ṣí búùtù ọkọ̀, ó sì kó àwọn méjèèjì tí ìbọn bà náà sínú búùtù. Ó ti búùtù náà padà, ó gbé èyí tó fún ní ìkúùkù lọ́rùn sínú ọkọ̀, ó sì ti ilẹ̀kùn ọkọ̀. Bí ó ti fẹ́ máa padà sókè, òun ló ń gbóhùn àwọn kan lẹ́nu géètì. Ó kára ró, ó sì mú ìbọn rẹ̀ gírígírí. Ó gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kan géètì náà ní ìta. ọ̀pẹ̀lẹ̀ yára wọlé sí yàrá ẹni tó ń ṣọ́ géètì náà. Ó jí, ṣùgbọ́n onítọ̀hún ò jí. ọ̀pẹ̀lẹ̀ gbẹ́nu sí létí, ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. ọkùnrin náà tají wùyàn lójijì. ọ̀pẹ̀lẹ̀ sì sáré fọwọ́ bò ó lẹ́nu. ọ̀pẹ̀lẹ̀ bá a sọ̀rọ̀ fún ìṣẹ́jú díẹ̀. Lẹ́yìn náà òun ni ọkùnrin náà dìde. Ó nà pàpà, ó béèrè pé ẹ̀yin wo òun lẹ wà lẹ́nu ọ̀nà o. Àwọn tó wà ní ìta sì dáhùn pé àwọdẹ tó ń ṣọ́ ìlú yìí ni o. Aṣọ́gẹ̀tì náà lọ sí ilẹ̀kùn fún àwọn tó ń kan ilẹ̀kùn náà. Àwọn ọlọ́dẹ 5 òun ló wọlé. Wọ́n ní àwọn gbúròó ìbọn nínú ilé ìtura ọ̀hún. Ọkùnrin aṣọ́gẹ̀tì náà ní òun náà gbúròó ìbọn náà, ṣùgbọ́n òdì kejì lọ́hùn-ún òun ní ìbọn náà ti dún, kì í ṣe ilé ìtura àwọn. Àwọn ọdẹ náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n sì sáré jáde padà lọ sí ọ̀nà ibi tí aṣọ́gẹ̀tì náà júwe fún wọn. Lẹ́yìn tí wọ́n lọ tán, ọ̀pẹ̀lẹ̀ dúpẹ́ lọ́wọ́ aṣọ́gẹ̀tì náà, ó sì ní kó dúró de òun pé òun ń bọ̀. ọ̀pẹ̀lẹ̀ padà sí òkè. Bí ó ti kù díẹ̀ kó wọ yàrá rẹ̀, òní náà bá dé padà. Ó wọ yàrá rẹ̀, ó tan iná lára ògiri. Orí rẹ̀ sì fò lọ fíe nígbà tí kò rí ògìdán àti ọkùnrin tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ mọ́ nínú yàrá náà. Ọkàn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù kìkìkì. Ibi tó ti ń rò pé báwo ni ògìdán ṣe dédé pòórá, òun ló ti gbọ́ wẹ́rẹ́ nínú ilé ìwẹ̀ tó wà ní yàrá náà. ọ̀pẹ̀lẹ̀ tatí wéré, ó pa iná lára ògiri, ó tún ìbọn ọwọ́ rẹ̀ mú gírígírí, ó sì rọra rìn lọ sí ẹnu ọ̀nà ilé ìwẹ̀ ọ̀hún. Bí ó ti dé ẹnu ọ̀nà ilé ìwẹ̀ náà, ó dúró sí, ó sì lẹ etí mọ́ ẹnu ọ̀nà náà fún ìgbà díẹ̀. Kò pẹ́ púpọ̀ tó fi mọ̀ wípé ènìyàn wà nínú ilé ìwẹ̀ ọ̀hún. ọ̀pẹ̀lẹ̀ yọ́ mẹ́rín bí ológìnní tó ń dọdẹ eku kúrò ní ẹnu ọ̀nà náà. Ó lọ sí ibi ibùsùn rẹ̀,
ó sì mú iná àtẹ̀tàn tó wà lókè ibùsùn rẹ̀, ó padà sí ẹnu ọ̀nà ilé ìwẹ̀ náà. Bí ó ti ṣí ilẹ̀kùn náà pìrí, òun ló tan iná ọwọ́ rẹ̀ sí inú ilé ìwẹ̀. Iná náà tàn yàn. Ẹni tó wà nínú ilé ìwẹ̀ lọ́hùn-ún ó fún ní ìkúùkù. Ọlọ́run ló jẹ́ kí ọ̀pẹ̀lẹ̀ kó jáfáfá. Ibi ọrùn òní ìkúùkù náà ò bá ti bà á, ṣùgbọ́n ó tètè yẹ̀ sí ẹ̀gbẹ́. Síbẹ̀ ìkúùkù náà bá a ní ẹnu. Ìbọn ọwọ́ rẹ̀ sì fò sọnù fírífí. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni ẹni tó fún un ní ẹ̀ṣẹ́ náà ló ti bò ó gìjà bí ìgbà tí ẹkùn mú ẹran tó fẹ́ jẹ. Ọ̀pẹ̀lẹ̀ ní, èmi Ọ̀pẹ̀lẹ̀ ní o ọ̀gá. Ògìdán ní, dákun má bínú, mo gbúrò ẹsẹ̀ láti ìta ni, n ò mọ̀ pé ìwọ ni, mo rò wípé àwọn tó wá kọlù wá náà ni. Ṣé o mọ̀ wípé ojú ni alákàn fi ń ṣọ́rí? Ìdí nìyẹn tí mo fi sá wọlé ìwẹ̀ lọ, n ò mọ̀ wípé ìwọ ni. Ògìdán fa Ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ dìde. Bí Ọ̀pẹ̀lẹ̀ ti dìde, ó lọ sí ẹnu ọ̀nà, ó sì tan iná. Ẹnu Ọ̀pẹ̀lẹ̀ ó ti ń ṣẹ̀jẹ̀. Ògìdán já bébà funfun kan báyìí lórí tábìlì, ó sì súnmọ́ Ọ̀pẹ̀lẹ̀, ó bá nu ẹ̀jẹ̀ náà kúrò, ó sì tọrọ àforíjìn lọ́wọ́ rẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ rẹ́rìn-ín, ó ní, ara ìdojúkọ tí a ní láti faradà gẹ́gẹ́ bí ọ̀tẹlẹ̀múyẹ́ náà nìyí ọ̀gá. Àlejò wa dà, ilẹ̀ mọ́ ọ lọ. Ògìdán padà sí yàrá ìwẹ̀ tó ti jáde tẹ́lẹ̀, ó sì wọ ọkùnrin tí Ọ̀pẹ̀lẹ̀ tó kọ́kọ́ fún ní ìkúùkù lẹ́nu lẹ́ẹ̀kan jáde. Ó ní, ẹrù nìyí ọmọ òtélú, ṣùgbọ́n jọ wípé ó ti kú pátápátá torí kò paradà mọ́. Ọ̀pẹ̀lẹ̀ ní, kò tí ì kú ọ̀gá, ó kàn fi ikú ṣeré lásán ni. Ibi tí ẹ̀jẹ̀ gbà wọnú ọpọlọ, òun ni mo ti kú ní ìkúùkù. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni ẹ̀jẹ̀ tó ń lọ sínú ọpọlọ rẹ̀ ló ṣíwọ́ iṣẹ́ fún sáà díẹ̀. Ó dìgbà tí ẹ̀jẹ̀ bá tún padà lọ sí ibi ọpọlọ rẹ̀ kó tó jí padà. Ògìdán ní, ṣé ìwọ náà ló ń yin ìbọn ní ìta tó bẹ́ẹ̀? Ọ̀pẹ̀lẹ̀ ní, idán kékeré màkọ́ la ti pa fún ara wa ní ìta ọ̀gá. Mo kí ara mi kú ewu ni. Ẹ wò mí, àsìkò sí ọ̀gá, a ó máa sọ bí a bá ti ń lọ. Ògìdán ní, ewu náà kì í pàwòdì, ibo là ń lọ láàjìn yìí? Ọ̀pẹ̀lẹ̀ ní, ọlọ́nà yóò lànà ọ̀gá, ẹrù ń bẹ nínú ọkọ̀ ní ìta. Ògìdán ní, ọwọ́ tẹ àwọn tó kù àbí? Bẹ́ẹ̀ ni ọ̀gá, sí ojú ọgbẹ́ ìbọn yẹn kò mú ìnira púpọ̀ wá mọ́. Ògìdán ní, ojúlówó ọ̀tẹlẹ̀múyẹ́ ó gbọ́dọ̀ lè fi ara da ìnira bó ti wù kó pọ̀ tó. Kò burú ọ̀gá, àlọ́ yá oníbodè apòmù. Ọ̀pẹ̀lẹ̀ bẹ̀rẹ̀, ó sì gbé ọkùnrin tó nà sílẹ̀ gbalaja náà kọ ọrùn. Ó yọ ìbọn ìléwọ́ kan ní ẹ̀gbẹ́ ṣòkòtò rẹ̀, ó nà á sí Ògìdán. Ògìdán gba ìbọn náà, Ògìdán síwájú, Ọ̀pẹ̀lẹ̀ sì ń tẹ̀lé. Bí wọ́n ti fẹ́ jáde sí ìta, òun ni Ògìdán pa iná lára ògiri. Ó ṣí ilẹ̀kùn, ó sì dúró fún ìgbà díẹ̀ kó tó rọra jáde sí ìta. Ó ní kò séwu Ọ̀pẹ̀lẹ̀. Àwọn méjèèjì jáde lọ. Ọkọ̀ àwọn Ògìdán síná ní ìsàlẹ̀. Aṣọ́gẹ̀tì ilé ìtura náà ó sì ṣí ilẹ̀kùn fún wọn. Bí wọ́n ti ń jáde lọ, òun ni Ọ̀pẹ̀lẹ̀ ní, à ń padà bọ̀ láìpẹ́. Aṣọ́gẹ̀tì náà ní, kò burú ọ̀gá. Ọkọ̀ wọn pa fẹ́ lọ láàrin ọ̀nà. Gbogbo agbègbè òun ló dákẹ́ páropáro. Ògìdán àti Ọ̀pẹ̀lẹ̀ wọn ò sọ̀rọ̀ sí ara wọn rárá. Ọkọ̀ wọn kàn sáà ń falẹ̀ ya lọ ni lójú pópó. Wọ́n ti kúrò ní àárín ìlú dáadáa kí Ọ̀pẹ̀lẹ̀ tó ní, àbí ẹ ti ń sùn ní ọ̀gá? Ògìdán ní, oorun kẹ̀. Ejò ló ṣe é fi sórí òrùlé sùn. Bí ènìyàn bá fi iná sórí òrùlé sùn, àfàìmọ̀ òun ni ò ní jóná mọ́lé. Ènìyàn wa lè kó àwọn gidi gánkù yìí sínú ọkọ̀ kó máa sùn. Bí a bá ń gbàdúrà wípé kí Olódùmarè kó má fà wá lé ayé lọ́wọ́, kò yẹ kí àwa náà ká máa so okùn mọ́ ọrùn. Ọ̀pẹ̀lẹ̀ ní, ẹ ò purọ́ ọ̀gá, fọlọ́run sọ kò gbúdọ̀ máa fi okùn ọ̀gẹ̀dẹ̀ kó máa fi gun ọ̀pẹ. Ògìdán ní, bí fọlọ́run sọ bá ṣe bẹ́ẹ̀, ilẹ̀ òun ló ń bọ̀. Àwọn méjèèjì rọra rẹ́rìn-ín, wọ́n sì dá a lé. Lójijì òun ni wọ́n ń wo iná kan tó ń tàn sí ọkọ̀ wọn yànnàyànnà ní ọ̀kánkán. Ọkàn Ọ̀pẹ̀lẹ̀ ó fò lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkọ̀ Ògìdán ó bẹ̀rẹ̀ sí ní lù kìkìkì. Wọ́n mọ̀ wípé rẹ́rẹ́ ti fẹ́ rún. Wọ́n ń wo iná kan tó ń tàn yànnàyànnà lọ́kánkán. Ọkàn Ọ̀pẹ̀lẹ̀ ó fò lọ lójijì. Ọkàn Ògìdán náà ó bẹ̀rẹ̀ sí ní lù kìkìkì. Wọ́n mọ̀ wípé rẹ́rẹ́ ti fẹ́ rún. Mo kí yín ẹ kú etí ìgbọ́ látàárọ̀. Rẹ́rẹ́ wo òun ló fẹ́ rún? Ègbìnrìn ọ̀tẹ̀ bá a ti ń pàkan, òun nìkan tún ń rúwé. Ẹ jẹ́ máa ṣẹnu dédé síbí fún ti sáà yìí ná. Mo dúpẹ́ o lọ ògbó yín pátápátá. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi
lágbára ọlọ́run olódùmarè èmi ni wọ́n máa wá ẹ̀yin ni wọ́n máa bá ànífẹ́ nìkọ̀ọ̀kan wa ṣàwátì o láṣẹ olódùmarè ire o.